Mo se ba ti waye ojo o mo se ba ti wo orun mo se ba eledun mari oba mi ajiki oba mi ajige oba ogege to gbele aye kun ogbagba to lode oro oba to lo ni oba to lojo gbogbo olorun be pelu re Emmanuel lo fi fayo fayo ninu ewu olorun tun wa fe o o tun fayo tele re Emmanuel olorun femi Ayodele mo ni mo ki o korire ojo ibi re eyi to tun ko layo mo ni mo ki o mo tun ki o dele baba to bi olomo omo onisu orogoro be omo ajimoko alagbado rara omo imona sina loko agbado omo orisa oke je ki ise bi onile omo terere isodi ole omo aragbohun gbohun ojo ibi re tun ko layo mo ni ope nla lo ye ko ma se fo beledun mare oba to da osi to pa omo omo ondo egin ondo omo orin tun riro eji ni ara ilagbede ondo omo re yin jaja ogun be ba leyin oni jaja mo jaja jaja ni won si ma pe yin ondo meta ila meta ni ondo mefa ila mefa ni ondo egin omo ekimogun eji ni ara ilagbede omo orin tun riro alagbede kan o jagbo owo lowo baba teyin eyin lo ma roko re ilu igbeja omo woro woro nijo alagbede o ba ro woro atoloko atalada gbogbo won a ma so loko lona oni omo fina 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 loja alagbede o ba ri na fi won ni ejigboko ejigbada ondo egi omo worin turiro olorun femi Emmanuel Ayodele mo ni o ti ri oju rere lodo eledua mo ni lodo aya re mo pe lola ohun lo kesi mi to ni mo nfori oriki oko ohun ako ohun emi ohun oba ohun o ni ki ma fori ewe peledun mari oba ga ninu aye won fojo ibi won eyi to tun ko layo mo ni Ayodele Emmanuel orire lalo e se loke epe e ti wa rodun eleyi na e o sha modu lagbare ledun mari.